ó jẹ́ kẹta pé wọ́n jẹ́ kí Ọlọ́run kí ó fa ọwọ́ ìlérí rẹ̀ sẹ́yìn nínú ayé ènìyàn. Ohun kan yìí ni Ọlọ́run rán mi sí gbogbo ayé ní ọ̀sẹ̀ yìí láti gbéyẹ̀wò pẹ̀lú wa. Nígbà tí a bá lọ nínú àwọn àtàwọn ní àǹfààní máa wò mí, ẹ jọ̀wọ́ ẹ bá mi share program yìí. As you are watching me, share this program with all your loved ones. Please share it. As you are sharing it, I pray that my God Almighty will meet you at the point of your need in the mighty name of Jesus. Ó tẹ́ fi share rẹ̀ yẹn lórúkọ Jésù, ọwọ́ yẹn ẹ ò ní fi gbé ọmọ sí. Ọwọ́ yẹn lórúkọ Jésù ẹ ó fi ṣe rere. Mo ní ọwọ́ yẹn ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run ní rere nínú ayé yín. Bẹ́ẹ̀ ṣe ń share program yìí lórúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ẹ bá dá ọwọ́ lé ní rere ó máa yọrí ṣáá ni. Ní orúkọ Jésù mo ní ó máa yọrí. Mo ní orí tí bá dá ọwọ́ lé á yọrí sí lórúkọ Jésù. Please share this program. Let this program go viral in the mighty name of Jesus, and I believe that God Almighty will show himself mighty in your life and in your situation in the mighty name of Jesus. And God Almighty will perfect everything that relates to you in the mighty name of Jesus. Mo ní pé ohun kan wà tí àwa èrè ènìyàn máa ń ṣe tá pé ó máa ń ba Ọlọ́run nínú jẹ́. Tá pé lọ́pọ̀ ìgbà míì kò jẹ́ kí ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé ènìyàn. Kò jẹ́ kí ìgbọ́n ní ọ̀sẹ̀ yìí bá ṣe ń yẹ ẹ̀kọ́ yìí wò tí a sì gbé ìgbésẹ̀ lé lórí tá à ń ṣe àwọn àtúnṣe nǹkan tó yẹ ká ṣe. A ó rí pé a máa rí títóbi ọwọ́ Ọlọ́run. Kí ni àkòrí tí Olúwa fi rán mi sí gbogbo èèyàn ní ọ̀sẹ̀ yìí? Òun náà ni ewu tó wà nínú kíkùn sí Ọlọ́run. Ewu tó wà nínú kíkùn sí Ọlọ́run. Danger of murmuring against God. Danger of murmuring against God. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa ènìyàn ara àbùdá ènìyàn ó ní kéèyàn jẹ́ aláìmoore. Kéèyàn jẹ́ aláìmoore. Kéèyàn jẹ́ aláìlédúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbùdá ènìyàn ni pé kéèyàn sá máa béèrè ṣá, kó máa béèrè ṣá, kó máa béèrè ṣá, kó máa béèrè ṣá. Ó tó wà nínú àbùdá ènìyàn nìyẹn. Ní ọ̀pọ̀ ìgbà àwọn ènìyàn a kì í jókòó láti bojú wẹ̀yìn láti ronú ká wo àwọn kan oore ńlá oore ńlá oore ńlá oore ńlá èyí tí Ọlọ́run ti kíni tó ti ṣe nínú ayé wa. A kì í jókòó ká bojú wẹ̀yìn láti wò pé Ọlọ́run yìí ó mọ̀ ti gbà mí nígbà kan rí, nígbà tí mo wà nínú ipò tí ayé rò pé mi ò lè bọ́ nínú rẹ̀. Nígbà tí mo wà nínú ipò tí ayé rò pé inú ipò ẹni màá kú sí. Ọlọ́run yìí mo ké pè ní àkókò kan ó sì gbà mí. Ọlọ́run mo ké pè ní àkókò kan ó sì tú mi sílẹ̀. Ẹlòmíràn tí ó ti ṣe àìsàn dé ojú ikú sọ pé wọ́n ti rò pé eléyìí o kò sí ọ̀nà tí wọ́n lè gbà pé ó sá máa kú ṣáá ni. Ṣùgbọ́n nínú àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run dẹ̀ wò sàn. Ó dẹ̀ yọ́nú ipò àìsàn yẹn. Ó wá di tí àwọn ìbéèrè pé ọgbọ́n wo ló dá sí, báwo ló ṣe ṣe, ọ̀nà wo ló gbé gbà. Ṣùgbọ́n òun gan kò mọ ohun tó lè sojú pé Ọlọ́run náà ló ṣe kíni o, òun ló ṣe é. Irú ẹni tí Ọlọ́run gbà nínú ipò àìsàn yẹn, nígbà tí ogun kékeré kan bá wá dìde, ogun tí ò tó ogun kékeré tí ò tó àìsàn tó kọjá nínú rẹ̀ tó bá dìde sí, yóò ti wá gbàgbé Ọlọ́run tí ó gbà ní àkókò yẹn. A ti gbàgbé Ọlọ́run tó gbà ní inú àìsàn tó fẹ́ gba ẹ̀mí rẹ̀ yẹn. Ẹlòmíràn nínú ásídẹ́ǹtì Ọlọ́run á kó yọ. Nígbà tí gbogbo àwọn èèyàn bá kú, bí a ò nìkan nínú mọ́tò yẹn, Ọlọ́run àti kíni o á kó yọ. Ọlọ́run á gbà á, kò ní fi ara pa. Àwọn ọmọ bẹ́ẹ̀ pé arákùnrin, báwo ni o ṣe ṣe tí ìwọ fi bọ́ nínú ewu ìjàmbá yìí? Ta ni ọgbọ́n ẹ ṣé o so oògùn mára ní àbí ọgbọ́n ò lọ dá sí? A ní pé kì í ṣe òun náà, a ní pé Ọlọ́run ni. Irú ẹni tí Ọlọ́run gbà nínú ewu ìjàmbá yìí, a ó rí pé lẹ́yìn ẹ̀yìn ọ̀rẹ́yìn nígbà tó bá ní ìṣòro tàbí ìdààmú kan, yóò ti gbàgbé ìgbà tí Ọlọ́run gbà nínú ìjàmbá
tí bá ti gbé ẹ̀mí rẹ̀ yẹ tí bá ti gbé ẹ̀mí ẹ̀ lọ á ti gbàgbé. Bí ọ̀rọ̀ àwọn ènìyàn bí ó ṣe rí nìyẹn. Àwọn ènìyàn gbà míì a kì í rántí oore tí wọ́n tó ti ṣe fún wa sẹ́yìn ṣùgbọ́n a ó máa wo ipò tí a wà lọ́wọ́lọ́wọ́ pé Olúwa kí ló dé tá pé mo wà ní ipò yìí. Ẹ sọ fún mi ẹni tó kó ti kú ní nǹkan bí ọdún 10 ọdún 15 àbí tó bẹ̀rẹ̀ sẹ́yìn tí ó sì wà títí di sísìnyí, ká ní pé ó ti kú nígbà yẹn ni sí yóò ní ẹnu láti máa bọ́lọ́run wíjọ́ wípé Olúwa kí ló dé tí ó fi jẹ́ kí irú ipò tí mo wà yìí kó ṣẹlẹ̀ sí mi. tó yẹ ni pé Olúwa ní kí n sọ fún gbogbo ènìyàn pátá wípé ewu ńlá ni láti máa kùn sí òun ewu ńlá láti máa kùn sí òun Ọlọ́run ní etí. Ṣé mọ̀ pé ọ̀pọ̀ ìgbàgbà mìíràn àwa èèyàn a mọ̀ pé Ọlọ́run wà ní ẹ̀gbẹ́ wa. Arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi ní wákàtí sórí bí òjìji rẹ bó ṣe súnmọ́ ọ tó yẹ, òjìji rẹ bó ṣe lẹ̀ mọ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ pé o ò lè pín òjìji rẹ níyà. That is how God is to you. As you cannot separate yourself from your shadow, that is how close God is to you. You see, the Bible says God is a listener to every conversation. For every word that you utter, God is listening. You see, kò sí ọ̀rọ̀ tí ènìyàn sọ jáde ní ẹnu tàbí nǹkan tí ènìyàn rò ní ọkàn rẹ̀ tí Ọlọ́run ò gbọ́, tí Ọlọ́run ò mọ̀. And that is why we need to be very careful what comes out of our mouth. Even when we are passing through a difficult situation, you see, we need to be very careful. Now, ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́ nínú ìwé Númérì, the book of Numbers chapter 14. Ibẹ̀ láti máa mú ẹ̀kọ́ tòní. Numbers chapter 14 verse 1 to 14. Thank you so much. Adenike Olúfẹ́mi Akíndìjí, God bless you. God bless you, my madam. God bless you. Sister Deola Omowumi Akinbode, God bless you in the mighty name of Jesus. Yombo Obisesan, God bless you in the mighty name of Jesus. God bless you, my sister. God bless you. God bless you. God bless you in the mighty name of Jesus. And every one of us that is watching, God bless you in the mighty name of Jesus. Many are on this platform. They are not saying anything, but I know that they are watching me. As you are watching me, God Almighty will bless you mightily in the mighty name of Jesus. You see, as I was saying, Ọlọ́run retí wípé nígbà gbogbo kí a máa fi ẹ̀mí ìmoore, ẹ̀mí ọpẹ́ ká máa fi hàn sí Ọlọ́run. Nínú ìwé Númérì, the book of Numbers chapter 14 from verse 1, ìkẹ́kẹ́ sílẹ̀ níbẹ̀ tí ó yẹ kí àwa ènìyàn kí a sì ní ká fi kọ́ ẹ̀kọ́. Ìgbé ayé àwọn ọmọ Ísírẹ́lì ó jẹ́ ìgbé ayé tó kún fún onírúurú ìrìn àjò àti ìrírí ńlá. Ẹ má gbàgbé pé Ọlọ́run mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Íjíbítì pẹ̀lú ìlérí pé òun mú wọn lọ sí ilẹ̀ kan tó ń sẹ̀ fún wàrà àti fún oyin. Kí wọ́n tó kúrò ní ilẹ̀ Ísírẹ́lì, àsọ̀rọ̀ nìkan tó kúrò ní ilẹ̀ Íjíbítì, a rí pé Ọlọ́run láti lo agbára, Ọlọ́run lo ipá, Ọlọ́run lo àṣẹ rẹ̀ láti fà wọ́n kúrò ní oko ẹrú. Oko ẹrú dá pé ìyà tí wọ́n ń jẹ níbẹ̀, ìyà yẹn tí ẹ bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run, inú ìyà yẹn ni wọ́n bá kú sí. Inú ipò wàhálà yẹn oore rẹ̀ bá kú sí. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti ṣe ìlérí fún bàbá ńlá wọn Ábúráhámù wípé wọ́n lọ sí oko ẹrú ní ilẹ̀ Íjíbítì fún 400 ọdún. Ṣùgbọ́n 400 ọdún yẹn gan ó tún lé 30 ọdún nítorí pé iye wọn ò sí láti ké pe Ọlọ́run. Ibẹ̀ kankan ni à ń lọ ní ọ̀sẹ̀ yìí. Ọlọ́run wá mú wọn jáde. Ọlọ́run fi iṣẹ́ agbára, ó fi iṣẹ́ ìyanu, ó fi hàn fún wọn wípé òun ni Ọlọ́run wọn, òun ni adẹ́dá wọn, òun ni aṣẹ̀dá wọn, wípé ọwọ́ òun Ọlọ́run òun ni kọ́kọ́rọ́ ìtúsílẹ̀ wọn òun ló wà. Ọlọ́run fi agbára rẹ̀ ó fi hàn. Onírúurú ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ nílẹ̀ Íjíbítì
kí wọ́n tó lè jáde kúrò nínú ipò ẹrú tí wọ́n wà yẹn. Nítorí ti àwọn ọmọ Ísírẹ́lì yìí, Ọlọ́run láti pín Òkun Pupa ó pè níyà nítorí tiwọn. Wọ́n rí iṣẹ́ yẹn ní ojúkorojú pé àwọn ń rìn láàrin ìyàngbẹ́ ilẹ̀ láàrin Òkun Pupa, ohun tí kò ṣẹlẹ̀ rí. Wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, wọ́n tẹ̀síwájú títí. Ẹ wá wo ibìkan bẹ̀ ni pé ó wá tó àárín kan, ìránṣẹ́ Ọlọ́run Mósè ó wá yan àwọn àgbààgbà 12 láti ẹ̀yà ìdílé kọ̀ọ̀kan, ìran kọ̀ọ̀kan. Ó yàn wọ́n ní kí wọ́n lọ ṣe àmì. Ìdí nìyẹn pé àwa tí à ń gbọ́rọ̀ ní wákàtí yìí, o ní láti kíyèsára irú àwọn ìròyìn tí ó máa gbọ́ sí etí rẹ, àwọn tó máa gbé ìròyìn wá fún ọ. Ìròyìn tó o bá gbọ́ tí o bá sì gbà yóò sọ bóyá o ṣe àṣeyọrí nínú ìdáwọ́lé rẹ tàbí wàá kùnà. Ó wá yan àwọn 12, àwọn àgbààgbà 12, wọ́n ní kí wọ́n lọ yẹ ilẹ̀ yẹn wò. Ilẹ̀ tí Ọlọ́run fẹ́ gbà fún wọn lẹ́kẹ́lẹ́ nìkan lọ yẹ̀ wò pé báwo ni ilẹ̀ yẹn ó ṣe rí. Nínú ìwé Númérì orí 13, a rí pé wọ́n wá padà dé. Wọ́n wá ń bèèrè wọn pé kí ni ìwọ rí, kí lẹ rí níbi tí ẹ lọ, kí ni. Nínú àwọn 12, àwọn 10 wọ́n pohùnpọ̀ wípé ibi tí a lọ yìí o, tẹ bá rí ògiri ibẹ̀ ó tó ọ̀run, ó fẹ́ lè kan ọ̀run. Tẹ bá rí àwọn tó wà níbẹ̀, àdàbí èèyàn ní ẹ̀gbẹ́ wọn, àdàbí èèrà níwájú wọn. Wọ́n lè tẹ̀ wá mọ́lẹ̀ kẹ́sìkíní o, kẹ́ tẹ̀ wá pa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ nírú àwọn ọ̀rọ̀ dá pé ó mú àwọn èèyàn ní ọkàn wárìrì pé síbi tí à ń lọ náà nìyí. Ṣé àwọn òmìnira náà fẹ́ lọ bájà níbi tí à ń lọ? Àwọn 10 nínú 12 wọ́n fún wọn ní ìròyìn búburú, wọ́n fún wọn ní ìròyìn tí ó mì wọ́n ní ọkàn, wọ́n fún wọn ní ìròyìn tó mú wọn tọ̀ sí ara. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣébi tí Ọlọ́run kò fẹ́ mú wa lọ nìyí? Ṣé ibi tí a ti lọ kú ni Ọlọ́run fẹ́ mú wa lọ ni? Báwo ni Ọlọ́run ti lè mú wa lọ síbi tí a ti lọ kú? Ó mú wa kúrò nílẹ̀ Íjíbítì, ó fẹ́ mú wa lọ síbi tí a ti lọ ṣègbé. Irú Ọlọ́run ni Ọlọ́run yìí gangan náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn sí Ọlọ́run. Ṣùgbọ́n nínú àwọn 12 yẹn, àwọn 2 péré tó kù, Caleb àti Joshua, wọ́n sọ fún Mósè wípé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò yí padà, pé ilẹ̀ ní ìṣẹ́ Ọlọ́run tó gbà wá ní oko ẹrú Íjíbítì lọ́wọ́ Fáráò, Ọlọ́run tó la ọ̀nà ní orí Òkun Pupa, Ọlọ́run tí ọ̀rọ̀ òjò mánà ní aginjù, Ọlọ́run tó finá síwájú wa, tó fi àwọ̀ ìkúùkù tó fi kẹ́yìn wa, Ọlọ́run tí ó ti pa ẹ̀mọ́yà àwọn ọba orílẹ̀-èdè run nítorí tiwa. Ọlọ́run yẹn yóò fi àwọn ènìyàn wọ̀nyí yóò fi lé wa lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a rí pé ọkàn àwọn ọmọ Ísírẹ́lì tó kù, ọkàn wọn ò balẹ̀. Wọ́n gba ìròyìn àwọn ènìyàn 10 yẹn, wọ́n gbàgbọ́ ju ìròyìn àwọn 2 tó kí ni o tó sọ ọ̀rọ̀ akọni, ọ̀rọ̀ akíkanjú, ọ̀rọ̀ ìgbàgbọ́. Wọ́n gba ìròyìn àwọn yẹn ju ti àwọn yẹn lọ. Nítorí náà àwọn rí pé wàhálà wa bẹ́ sílẹ̀, ọkàn wọn dàrú. Ìdí pé ìwọ náà ní òní yìí tó ń gbọ́ mi yìí, irú ìròyìn wo ni ò ń gbọ́? Irú ìròyìn wo ni àwọn èèyàn ń gbé sí ọ ní etí? Irú ọ̀rọ̀ wo ni ò ń gbọ́? Àwọn ẹgbẹ́ má jáde lọ ṣiṣẹ́ o, wọ́n ti ń ṣe kíní kan níbì kan o, má gbọ̀dá lé bísẹ̀sì yẹn o, bísẹ̀sì yẹn àwọn èèyàn kì í ṣe kí wọ́n sọ síìdì ń bẹ́ o. Ṣé ìwọ ni ẹni tí ò kì í sọ síìdì ni? Nísinsìnyí wo àwọn èèyàn ṣe ilé mọ́ tọ́ ni wọ́n tó ń ṣe àwọn ìròyìn búburú, àwọn ìròyìn tí kò fún ẹ̀ ní ọkàn ìgbàgbọ́ ní ilé tó kù ní ọdún yìí lọ jù dànù. Wọ́n fẹ́ kó bojú wẹ̀yìn kó wo àwọn ìṣẹ́gun tí Ọlọ́run ti kí ni o tó ti fún ọ sẹ́yìn,
tó pé ọlọ́run yẹn a kọ́ pé ọ̀kan lánàá ọ̀kan lónìí ọ̀kan títí ayé àìnípẹ̀kun ni ọlọ́run tí kò yí padà ni bí ó ṣe wà ní àná náà ló wà ní òní yìí bẹ́ẹ̀ ni agbára ẹ̀ kò yí padà ó là ń pè ní arúgbó ọjọ́ ó là ń pè ní adàgbà má pàròyè ọlọ́run tẹ́ pé tó bá dé ẹnikẹ́ni kò lè tú ni kò tó tí kò lè ṣe nítorí náà ìwọ tó ń gbọ́ mi yìí tí àwọn ẹni tí mú nínú ìròyìn wá bọ́ pé àìsàn yẹn máa ń pa àwọn ènìyàn ni ṣé wọ́n gbọ́ pé ó ti pa àìmọye àwọn ènìyàn sẹ́yìn ọkàn tí náà wá bẹ̀ sí ní dààmú ọkàn bẹ̀ sí ní dàrú jẹ́ kí n sọ fún ọ wípé ọlọ́run tí ń gbani ọlọ́run tí ń lani ọlọ́run tó ní agbára lórí ohun gbogbo ní orúkọ olúwa yóò gbà wọ́n náà mọ̀tẹ́ kẹ́nikẹ́ni kó fi ọ̀rọ̀ ẹ̀rù ọ̀rọ̀ ìjáyà kó sí kéde o kó fi mú kí ìlérí ọlọ́run kó fà sẹ́yìn nínú ayé rẹ nísinsìnyí agbẹ́ àwọn ọmọ Ísírẹ́lì ọkàn wọn á dàrú kí ni wọ́n wá ṣe wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn sí ọlọ́run lọ́rùn wọ́n wá ń kùn wípé olúwa nígbàtọ̀ kó fẹ́ pa wá ni kí ló dé tó ti jẹ́ kíká kú sí ilẹ̀ ìgbèkùn kí ló dé tó pé òjò kí Fáráò ká kó wà lọ́dọ̀ Fáráò gan ká máa jẹ lọ́dọ̀ Fáráò ká máa ṣe ẹrú lọ́dọ̀ Fáráò ó tẹ ọlọ́run ju pé ká kí ni o ká wá kú sínú aginjù yìí lọ ẹ wo ọ̀rọ̀ yẹn ó ti gbàgbé orí ọlọ́run ó ti gbàgbé agbára ọlọ́run tó gbà wọ́n ó ti gbàgbé bí ọlọ́run ṣe pa àkọ́bí àwọn ọmọ Íjíbítì nítorí tiwọn wọ́n ti gbàgbé bí ọlọ́run ṣe sọ omi di ẹ̀jẹ̀ nítorí tiwọn wọ́n ti gbàgbé bí ọlọ́run ṣe mú kí eṣinṣin kó bo gbogbo ilẹ̀ Íjíbítì nítorí tiwọn tó náà ìwọ́n náà tó ń gbọ́ mi ní ọ̀sán yìí ó fẹ́ kó jẹ́ alágbá nínú ọlọ́run ó fẹ́ kó jẹ́ akíkanjú nínú ọlọ́run ohun tó ń là kọjá yẹn ipò tó wà yẹn jẹ́ kí n sọ fún ọ ní pé o ò gbọ́dọ̀ máa kùn sí ọlọ́run nínú o ò gbọ́dọ̀ máa kùn sí ọlọ́run ní pé olúwa ẹlòmíì gan lọ́pọ̀ ìgbà mo máa ń wo àwọn ènìyàn nígbà tí a bá wà kan lọ́wọ́ ọlọ́run tá a bá ń bèèrè lọ́wọ́ ọlọ́run a mọ̀ pé olúwa fún mi lọ́mọ olúwa fún mi ní ọmọ tó bá tó dé tán a tún máa kọ̀ pé olúwa kí ló dé tó fún mi ní ọkùnrin obìnrin ni mò ń wà ẹlòmíì pé olúwa kí ló dé tó fún mi ní obìnrin ọkùnrin ni mò ń wà òun kùn sí ọlọ́run nìyẹn ó sọ fún ọlọ́run pé nítorí ọlọ́run ṣe fún ọ kò tẹ́ ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ obìnrin nígbà míì ìgbà tí ò tí ì lọ́kọ gbogbo chọ́ọ̀chì náà máa lọ a máa lọ orí òkè a máa gbàdúrà olúwa ọkọ ni olúwa ọkọ ni olúwa fún mi ní ọkọ olúwa mò ń fẹ́ ọkọ fún mi ní ọkọ nísinsìnyí ọlọ́run tí wàá fọ ní ọkọ yẹn tán sìn o tún ti ń kùn sọ̀rọ̀ pé olúwa irú ọkọ lọ́wọ́ fún mi nìsín irú ọkọ lọ́wọ́ fún mi irú ọkọ lọ́wọ́ fún mi o tún ti ń kùn sọ̀rọ̀ lọ́rùn fún oore tí ọlọ́run ṣe fún ọ o tún ti ń kùn sọ̀rọ̀ pé olúwa kí ló tó fún mi ní ọkọ ẹlòmíràn pé olúwa fún mi ní aya fún mi ní ìyàwó ọlọ́run tó fún ọ ní ìyàwó sísìn o tún sọ pé olúwa kí ló tó ṣe fún mi nínú ìyàwó yìí báyìí ẹ gbọ́ kí ni ó lè tẹ́ ènìyàn lọ́rùn kí ni ó lè tẹ́ aráyé lọ́rùn nígbà tí àwọn ọmọ iṣẹ́ bẹ́sì ní ó kùn ẹ jẹ́ ká wo bì kan torí kó lè pé èmi ni mò ń sọ́ndì kan ẹ jẹ́ ká wo ìwé Numbers 14 láti verse 1 ó wí pé and all the congregation lifted up their voice and cried and the people wept that night. Verse 2 and all the children of Israel murmured against Moses and against Aaron, and the whole congregation said unto them, would God that we had died in the land of Egypt, or would God we had died in this wilderness? Verse 3 and wherefore hath the Lord brought us unto this land to fall by the sword, that our wives and our children should be a prey? Were it not better for us to return into Egypt? Ẹ wo tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn pé ṣé kò wá dáa fún àwọn ojú pé káàkiri ni o ká ń padà sí ilẹ̀ Egypt lọ. Mo gbàdúrà lórúkọ Jésù ò ní padà sí Egypt ayé rẹ. Ẹ̀rí kẹ́bẹ́ yẹn tí yóò bá kíyèsí alágbà míì ó lè mú kí Ọlọ́run kó bínú sí ènìyàn kó dá èèyàn padà sí ipò ẹ̀yìn. Wọ́n ní pé ṣé kò wá ṣe fún àwọn pé kí àwọn padà sí ilẹ̀ Egypt. Ẹgbọ́n mi ènìyàn Ọlọ́run tó ń gbọ́ mi ní wákàtí ṣé solution ni fún wọn kékeré padà sí ilẹ̀ Egypt? Ṣé wọ́n tó fẹ́ padà sí inú oko ẹrú ní ẹ̀kejì ni
kẹ́lẹ́ mọ̀ pé lọ́pọ̀ ìgbà ìrònú ènìyàn ó kúrú, ìrònú àwa ènìyàn ó kúrú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n ní pé Olúwa kí ló tó mú wa kúrò ní oko ẹrú Íjíbítì. Oko ẹrú Íjíbítì wà yẹn ó ti tẹ́ wọn lọ́rùn, ó ti mọ́ wọn lára, ìyà yẹn sí kíni o, ó ti mú wọn, ó ti tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ lónìí nínú ibi tí lọ́ọ́ ti mú wọn jáde, nínú wàhálà tó ti mú wọn jáde yẹn, wọ́n ní pé Olúwa kí ló dé tó wá mú mi kúrò nínú wàhálà yìí. Nígbà tó sọ pé òun ní mú mi débi tí òun lọ, kí ló tó mú kúrò nínú wàhálà yìí. Jẹ́ kí n sọ fún ọ ní pé Ọlọ́run mú ọ lọ sí ibì kan, Ọlọ́run mú ọ lọ sí ilẹ̀ ìlérí rẹ, Ọlọ́run mú ọ lọ sí ibi tó ti pinnu ní ọkàn láti mú ọ dé. Ṣùgbọ́n o ò lè ṣe aláìmáa rí àwọn nǹkan kankan ní ojú ọ̀nà, o ò lè ṣe aláìmáa rí àwọn ìdíwọ́ tàbí ìṣòro tàbí ìdààmú kan ní ojú ọ̀nà. Kó o lè bá ní ẹ̀rí, kó o lè bá ní testimony ni. Mo lè gbàdúrà ní orúkọ Jésù wà ní testimony. Mo ní before the end of this year you will have testimony in the mighty name of Jesus. People will hear your testimony and they will be amazed that, oh, if God can do it for this lady, if God can do it for this man, surely God will do it for me. And so shall it be in the mighty name of Jesus. Danger of murmuring against God. Ọlọ́run kò ra kí èèyàn máa kùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa kùn. Ẹlòmíràn tó bá jẹ oúnjẹ òkèlè lónìí, ó ní pé oúnjẹ òkèlè ni mo sáà ń jẹ ṣáá, oúnjẹ òkèlè ni mò ń jẹ, mi ṣe jẹ nǹkan kan pọ̀ ṣe nítorí kó máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá Olúwa ọmọ ṣe fún ó pọ̀ mọ̀ orí oúnjẹ jẹ, a máa complain ni, a máa kùn sọ́rọ̀ ni, a máa kùn ni. Láti òní lọ mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀mí tó máa ń kùn tí kì í mọ orí Ọlọ́run, gbogbo ẹ̀mí tí máa ń kùn sí Ọlọ́run, tí kì í appreciate Ọlọ́run nínú ayé rẹ lórúkọ Jésù kó jáde. Gbogbo ẹ̀mí tí máa ń kùn sí Ọlọ́run, tí kì í appreciate Ọlọ́run, gbogbo ẹ̀mí yẹn lónìí lórúkọ Jésù kó gbiná sọnù. Wọ́n ní pé ó dákẹ́ padà sí inú ìyà wọn, ó dákẹ́ padà sí inú oko ẹrú àwọn, ó dákẹ́ padà sínú ìṣòro wọn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn, Ọlọ́run dẹ̀ gbọ́. Wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n mú inú bí Ọlọ́run. Kí ni Ọlọ́run wá ṣe? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìránṣẹ́ Ọlọ́run Mósè in verse 5, then Moses and Aaron fell on their faces before all the assembly of the congregation of the children of Israel. And Joshua the son of Nun, and Caleb the son of Jephunneh, which were of them that searched the land, rent their clothes. And they spake unto all the company of the children of Israel, saying, the land which we pass through to search it is an exceeding good land. Ó tún sọ̀rọ̀ láti mú ọkàn wọn lé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ènìyàn wọ̀nyí wọ́n àgbà ọkàn wọn ò balẹ̀, inú wọn ò dùn, wọn àgbà Ọlọ́run gbọ́ pé Ọlọ́run tí ó gbà wọn nínú oko ẹrú yẹn, pé Ọlọ́run yẹn sí ni ó sì wà síbẹ̀. You listener that are listening to me this hour, I want you to trust God. I want you to believe in the power of God, that God is able, no matter whatever you are passing through, no matter how hard your situation may be. I'm telling you that God is able to deliver you. God is able to lift you out of that dungeon that the enemy has put you. God is able to pull you out, and that God will pull you out today in the mighty name of Jesus. Kí ni wọ́n ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn sí Ọlọ́run. Joshua àti Caleb ó fún wa ní ìròyìn pé ẹbí kankan kó dàrú, ilẹ̀ tó dára nílẹ̀ tí a ń lọ, ibi tí Ọlọ́run fẹ́ gbà fún wa yìí, ibi tí a ó ti mú ìlérí rẹ̀ ṣẹ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ènìyàn wọ̀nyí ọkàn wọn ò balẹ̀. Ohun tí wọ́n ṣe ni pé wọ́n wá fẹ́ sọ àwọn aṣíwájú wọn, Mósè ni o, Joshua ni o, Caleb ni o, wọ́n fẹ́ sọ ní òkúta pa.
ibẹ̀ gangan ni ọlọ́tún wá rí pé nítòótọ́ àwọn èèyàn yìí wọn à mọ oore ẹ̀ka ibi tó wà ẹ̀ka tó wà because ṣe rí ọlọ́run ó tóbi. God is mighty. God is mighty. And God is mighty. Ẹ máa gbọ́. Verse 10. Numbers chapter 14, verse 10. But all the congregation bathed stone. But all the congregation bathed stone them with stones. And the glory of the Lord appeared in the tabernacle of the congregation before all the children of Israel. And the Lord said unto Moses, how long will these people provoke me? And how long will it be, hey, they believe me, for all the signs which I have showed among them? Wọ́n mú òkúta, wọ́n fẹ́ sọ àwọn èèyàn Ọlọ́run, àwọn aṣíwájú wọn, wọ́n fẹ́ sọ ní òkúta pa. Wọ́n ti mú òkúta kẹ́mọ́ ju òkúta yẹn, bẹ́ẹ̀ ni ògùn kí ni ògùn sọ̀kalẹ̀. Ọlọ́run wá fọ̀ jáde pé Mósè yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn wọ̀nyí yóò máa mú inú bí mi. Yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn wọ̀nyí yóò máa mú inú bí mi. Níbẹ̀ ni Ọlọ́run á pinnu pé Mósè àwọn èèyàn wọ̀nyí mo fẹ́ pa wọ́n run. Ọlọ́run ní pé àwọn èèyàn wọ̀nyí òun fẹ́ pa wọ́n run. But glory be to the name of the Lord. Torí pé Ọlọ́run ti pinnu pé tó bá jẹ́ pé Mósè nìkan ló bá máa kù pé òun máa mú odidi orílẹ̀-èdè jáde láti ara Mósè. Wípé òun máa mú Mósè kó di orílẹ̀-èdè ńlá. Wípé àwọn ọmọ Ísírẹ́lì òun máa pa wọ́n run nítorí àìgbàgbọ́ wọn. Ó lọ ní pé pẹ̀lú gbogbo iṣẹ́ àmì ìwọ tó ń wò mí náà ní wákàtí ìwọ náà ti rí iṣẹ́ Ọlọ́run ní ara rẹ rí. O ti rí tóbi Ọlọ́run nínú ayé rẹ rí. O rí nínú ayé ọkọ, nínú ayé ìyàwó, nínú ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ. O ti rí títóbi Ọlọ́run rí. Ní àwọn ìgbà kan Ọlọ́run ti gbà nínú ewu, bẹ́ẹ̀ ewu ojú oorun ni, ewu ojú àlá ni, Ọlọ́run ti gbà ọ́ rí. Ní ọ̀pọ̀ ìgbà Ọlọ́run ti ṣẹ́gun fún ọ. Kí ló wá dé tí o gbà Ọlọ́run gbọ́ nísìnyí pé eléyìí tó wà nínú rẹ̀ yìí pé Ọlọ́run yẹn ó ní agbára láti gbà ọ́. Ṣùgbọ́n Mósè ènìyàn Ọlọ́run ọbẹ̀ Ọlọ́run ó ní pé Olúwa jọ̀ọ́ má jẹ́ kí àwọn ọmọ Íjíbítì kẹ́ wípé nígbà tí ò lè gbà wọ́n òun ló pa wọ́n run sí inú aginjù. Mósè bẹ̀bẹ̀ ọbẹ̀ Ọlọ́run ọbẹ̀ Ọlọ́run ọbẹ̀ Ọlọ́run ó bẹ̀bẹ̀ Ọlọ́run pé mo ti gbọ́. Ṣùgbọ́n ojú àṣẹ ni pé gbogbo àwọn tó bá jẹ́ ọmọ 20 ọdún sí ìsàlẹ̀ ó ní kò 20 ọdún sókè ó ní kò sí nínú wọn tí yóò rí ilẹ̀ ìlérí yẹn. Ó ní kò sí nínú àwọn tó dìtẹ̀ yẹn tó dìtẹ̀ mọ́ òun Ọlọ́run láti 20 ọdún sókè tí yóò dé ilẹ̀ ìlérí. Ó ní bí kò ṣe Joshua àti Caleb nìkan. Kẹ́lẹ́ mọ̀ pé nígbà tí èèyàn bá bẹ̀ sí ń kù sí Ọlọ́run, nígbà tí èèyàn bá appreciate Ọlọ́run, ó ṣeé ṣe kí èèyàn mú inú bí Ọlọ́run. Ó ṣeé ṣe kí Ọlọ́run kó yí ìpinnu rẹ̀ padà lórí ènìyàn. Wípé ibi tí mo fẹ́ mú ọ dé yẹn mi ò sì ní mú ọ débẹ̀ nítorí pé o ò gbà mí gbọ́. Mo sì gbàdúrà fún ọ ní wákàtí ní àárọ̀ yìí. Mo gbàdúrà fún ọ ohun tí ó ṣe, ọ̀rọ̀ tí ó sọ sí Ọlọ́run, ìwà tó wù sí Ọlọ́run tí yóò mú kí ọ̀rọ̀ kó kí ni kó yí ìpinnu padà lórí rẹ lórúkọ Jésù. O mà ní wù. Mo ní ọ̀rọ̀ tó sọ tí yóò mú kí ọ̀rọ̀ kó yí ìpinnu padà lórí rẹ lórúkọ Jésù. O ní sọ ọ̀rọ̀ yẹn jáde. Mo ní Ọlọ́run ọ̀rọ̀ ẹni kò ní tẹnu rẹ jáde. Agbára ẹ̀múdúró mi lórúkọ Jésù Ọlọ́run yóò gbé wọ̀. Tí wọ́n di pé whatever you may be passing through, no matter how difficult that situation may be, trust God. Trust His word. You see, the word of God is yea and amen. The word of God, is able to solve your situation.
The word of God is able to deliver you. The word of God is able to pull you out of that dungeon that your enemy have put you. And I pray today, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò yí padà, mo ní lórúkọ Jésù, Ọlọ́run máa gbà ọ́. Mo ní Olúwa máa gbà ọ́. Mo ní orúkọ Jésù, mo ní Olúwa máa gbà ọ́. Tó náà, o láti kíyèsára. O láti kíyèsára. Yé máa kùn sí Ọlọ́run. Yé máa kùn sí Ọlọ́run. Ọlọ́run kórìíra kíkò. Ẹ ti ká lọ síbi kan nínú Bíbélì. Kí ni ó yẹ kí a ṣe? Kí ni Ọlọ́run ti ní ọwọ́ wa? What is God's expectation for you and myself? Kí ni Ọlọ́run ti ẹ ti ká lọ sínú ìwé Fílípì. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6. Kí ló sọ? Ìwé Philippians chapter 4 verse 6. Kí ló sọ? Philippians 4:6. Ó sọ kan níbẹ̀ yẹn. Ó ní be careful for nothing, but in everything by prayer and supplication with thanksgiving let your requests be made known unto God. Instead of you to be murmuring against God, that, oh God, why did you allow this thing to happen to me? Oh, why all my mates are now in university. All my mates have made it. They are now millionaires. Why my own is like this? Oh, ẹlòmíràn sọ pé o máa para àwọn. Ẹlòmíràn ní pé kò sẹ̀ ṣẹ́ lọ́rùn mọ́. Ẹlòmíràn sọ pé Ọlọ́run yìí gẹ̀ẹ́sẹ̀ ti sùn. Ẹlòmíràn ní pé etí Ọlọ́run kò sẹ̀ gbọ́. Àwọn ọ̀rọ̀ tí ó yẹ kó máa tẹnu yẹn jáde. You see, ó jẹ́ ẹ̀kan tí ó máa ń bírò nínú ìwé Fílípì yẹn, ìwé Philippians 4:6 yẹn ní Yorùbá. Kí ló sọ? Ó ní pé ẹ má ṣe àníyàn ohunkóhun. Ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun. Ó ní ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Ìyẹn pé ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe ni pé kí a má ṣe àníyàn. Don't be anxious for anything. Má ṣe àníyàn ohunkóhun. Ó ní ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà ni pé ó láti máa gbàdúrà. Ó máa gbàdúrà ni. Ó máa wá ojú Ọlọ́run nínú àdúrà. Ó máa béèrè títí tí Ọlọ́run sí ni o tí ó fi gbọ́ àdúrà rẹ. Ó máa béèrè títí ayọ̀ rẹ yóò fi kún. Ó ní pé nípa àdúrà àti ẹ̀bẹ̀ wàá bẹ Ọlọ́run ni. Ipe Olúwa jọ̀ọ́ dá sí ọ̀rọ̀ ayé mi. Dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa ṣàánú fún mi. Ó máa béèrè fún àánú Ọlọ́run. Ìkẹta ni pé ó wá máa dúpẹ́. Jẹ́ kí ẹ̀mí ọpẹ́ dúpẹ́ lọ́wọ́ tó ti ṣe fún ẹyẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Yorùbá kí wọ́n sọ pé yínníyínní kẹ́mi lè ṣe ìmíì ni. You see, when you appreciate God, when you thank Him for what He has done in the past, I'm telling you, He will do the present, and your future is guaranteed. Tó bá ti mọ ẹ̀mí tí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ohunkóhun yòówù tó lè máa là kọjá, bóyá orí jẹ tàbí orí jẹ, bóyá orí mu tàbí orí mu, ipòkípò tó lè wà, máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, máa fi ìmoore Ọlọ́run alààyè hàn. Ó ní pé ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run instead of you to be murmuring, to be grumbling against God. You see, this is what God expects of you. And as you do so, I pray that the mercy of God will locate you in the mighty name of Jesus. The blessing of God will locate you in the mighty name of Jesus. Tí a ò bá lè ṣe àkànwọ̀ yìí, tí a ò bá lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìyẹn lè pàdánù oore Ọlọ́run. Ìyẹn lè pàdánù ojú rere Ọlọ́run. Tó pé àwa tá a jẹ́ ènìyàn gan, tí a bá ṣe ènìyàn lóore, tẹ́ni bá tó bá fẹ́ bí ìmoore hàn sí wa, inú wa máa dùn, orí wa máa wú láti kí ni o láti ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún. Ṣùgbọ́n ẹ tẹ́ ìṣòro fún torí pé kí ló ṣe fún mi, kí ló ṣe fún mi. Ṣé o ti gbìyànjú ṣe fún ẹ̀ náà lélẹ̀? Ọ̀rọ̀ bàtà tẹ́ǹpà fún mi, ọ̀rọ̀ aṣọ kìnìkà fún mi. Tó o bá ti ń fi ìmoore hàn, ẹni yẹn tó bá ní nǹkan 1 million kò ní kí ni o kò ní rántí rẹ. And likewise God, Ọlọ́run máa appreciate pé ká kí ni o kí a fi ìmoore Ọlọ́run alààyè hàn. Gbogbo àdúrà lórúkọ Jésù, ẹ̀mí tí máa fi ìmoore Ọlọ́run alààyè hàn
lórúkọ Jésù ọ̀rọ̀ yóò fi fún wa ó ti rí bẹ́ẹ̀ Jésù Kristi Olúwa wa àmín. Now the second segment of this program now ó ní we want to go for prayer now. A fẹ́ gba àwọn àdúrà kan. This is prayer time. This is prayer time. A fẹ́ gba àwọn àdúrà kan and gbọ́dọ̀ fẹ́ kí gbogbo wa tí àwọn lórí platform yìí you see be ready to pray. I want to teach you how to catch fish. I'm not ready to give you fish. No, I want you have to be independent on your own on how to pray unto God. Serious prayer. Serious prayer. As we are afraid that we should, by prayer and supplication, make our request be made known unto God. Number one prayer. Tí Ọlọ́run fi sọ́kàn ni pé pray against mistaken identity. I want you to pray against mistaken identity. Fẹ́ kó gbàdúrà pé ogun àṣìmú Olúwa léè tó kù nínú oṣù yìí léè tó kù nínú ọdún yìí Olúwa má jẹ́ kí wọ́n ṣì mí mú fún ẹlòmíràn fún ibi má jẹ́ kí wọ́n ṣì mí pa fún ẹlòmíràn má jẹ́ kí n jẹ ìyà oníyà wàá pọ́kọ Jésù ní ẹ̀ẹ̀kan wàá pọ́kọ Jésù pé Olúwa o jọ̀ọ́ arákùnrin tó ń wò mí arábìnrin tó ń wò mí àdúrà yìí ṣe pàtàkì mi ò mọ ẹni tí àdúrà yìí wà fún ṣùgbọ́n fẹ́ kó gba àdúrà yìí fẹ́ kó gba àdúrà yìí dáradára wípé Olúwa má jẹ́ kí n jọ ẹni tí wọ́n ń wà láti pa Olúwa má jẹ́ kí n jọ ẹni tí wọ́n ń wà láti tì mọ́lé má jẹ́ kí n jọ ẹni tí wọ́n ń wà láti ṣe ní ìjàmbá ó yá gbàdúrà orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa Ọlọ́run ọmọ ogun o mo ké pè ọ́ ní wákàtí mo ti kí n jọ tí wọ́n wá fún ibi Olúwa mo ti kí n jọ tí wọ́n wá láti pa Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi mo ti kí n jọ tí wọ́n wá láti ṣe ní ibi ní orúkọ Jésù mo ti kí n jọ tí wọ́n wá láti ṣe ní ibi Olúwa lórúkọ Jésù Olúwa jọ̀ọ́ mo ti kí n jọ tí wọ́n wá láti ṣe ní ibi Olúwa pa mí mọ́ àtẹ̀mí àtayá àtọkọ àtọmọ ọmọ mi ni aya mi ni lórúkọ Jésù Kristi mo ti kájọ tí wọ́n wá láti pa fún ibi ní orúkọ Jésù Olúwa ṣàánú Olúwa ṣàánú in Jesus' mighty name we have prayed. You see, this prayer is very important. About 2 weeks ago, one young man around somewhere in London ó parí iṣẹ́ ní ìdájí ó lè lọ sí ilé ó wá dé páàkì kan pé kò ń jókòó kò ń sinmi lẹ́yìn àwọn kankan yọ wọ́n dẹ̀ yí níbọn wọ́n ti parákùnrin tán nígbà tí ilé wa mọ́ ó wá rí pé oògùn kan ni wọ́n ń wá wọ́n rí pé irun orí ẹ̀ facial look ẹ̀ body look ẹ̀ everything about him looked like the person they want to kill exactly. But you know, there was no remedy. He's gone, he's gone. That is why prayer is very, very important, my brother. Pray again. Sọ pé Olúwa pa mí mọ́ má jẹ́ kí n jọ ẹni tí wọ́n wà. Ogun mistaken identity. Ogun mistaken identity tó lè gba ẹ̀mí mi, tó lè gba ẹ̀mí ọmọ, tó lè gba ẹ̀mí aya, tó lè gba ẹ̀mí ẹnikẹ́ni tó súnmọ́ mi. Olúwa má jẹ́ kó ṣẹlẹ̀ Olúwa fi ààbò rẹ̀ pọ̀ wò wá gbogbo mistaken identity Olúwa mi ṣẹ́ wọlé gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa Ọlọ́run ọmọ ogun gbogbo mistaken identity gbogbo àṣìmú gbogbo àṣẹpá lórúkọ Jésù lórí mi lórí aya lórí ọmọ ní orúkọ Jésù Olúwa bá mi sọ di asán Olúwa bá mi sọ di asán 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 bá mi ṣẹ́ wọlé bá mi ṣẹ́ wọlé má jẹ́ ṣì mí mú má jẹ́ ṣì mí pa má
má jẹ́ ṣìyàwó mi pa, má jẹ́ sọ̀rọ̀ mi pa, Olúwa ṣàánú, Olúwa pa wá mọ́, Olúwa pa wá mọ́, Olúwa pa wá mọ́, má jẹ́ àjẹyàwó níyà, má jẹ́ àgbàkú ní kúkú, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa lórúkọ bọ̀ ọ̀run, má jẹ́ àjẹyàwó níyà, lórúkọ Jésù, má jẹ́ àjẹyàwó níyà, má jẹ́ àgbàkú ní kúkú, lórúkọ Jésù, léè tó kù nínú oṣù yìí, léè tó kù nínú ọdún yìí, Olúwa pa wá mọ́, Olúwa pa wá mọ́, Olúwa pa wá mọ́, Olúwa pa wá mọ́, Ọlọ́run gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà kejì tó fẹ́ ká gbà ó ní pé Olúwa, Bíbélì wípé ẹnikẹ́ni tó bá wa kòtò ó lóun fúnra rẹ̀ náà ló máa jì sí. Whosoever that dug a pit shall fall into it. Sọ fún Olúwa, wàá pọ́kàn Jésù ní ẹ̀kan tó lágbára pé ní orúkọ Jésù gbogbo kòtò kíkòtò èyí tí ọ̀tá lè wà sílẹ̀ fún mi, kòtò ikú ni, kòtò ìdààmú ni, kòtò wàhálà ni, kòtò àkóbá ni, gbogbo kòtò kíkòtò èyí tí ọ̀tá bá gbẹ́ sílẹ̀ fún mi, àbí fún aya ni, àbí fún ọkọ ni, àbí fún ọmọ ni, gbogbo kòtò ẹ̀wọ̀n, gbogbo kòtò ìjákulẹ̀, gbogbo kòtò ikú, gbogbo kòtò ìdààmú, gbogbo kòtò kíkòtò ọmọ pé Olúwa jẹ́ kí ọ̀tá fúnra rẹ̀, Olúwa jẹ́ ó jìn sí gẹ́gẹ́ bí o ṣe mú kí Ámánì kó jìn sí kòtò tó gbésílẹ̀ fún Mọ́dékáì. Gbogbo kòtò ibi tó tà gbésílẹ̀ fún mi nínú ọ̀sẹ̀ yìí ni o, nínú oṣù yìí ni o, nínú ọdún yìí ni o, Olúwa jẹ́ kí ọ̀tá fúnra rẹ̀ jẹ́ kó kó sí ẹgbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo ké pè ọ́ lónìí, gbogbo kòtò kíkòtò èyí tó tẹ́ gbé sílẹ̀ fún mi, fún aya, fún ọmọ, kòtò ikú ni, kòtò ìdààmú ni, kòtò wàhálà ni, kòtò àìsàn ni, lórúkọ Jésù, ọ̀tá jẹ́ ó kó sí, ọ̀tá jẹ́ ó kó sí, lórúkọ Jésù, ọ̀tá jẹ́ ó kó sí, gbogbo ọ̀tá tó wà kòtò ibi sílẹ̀ níwájú mi, kòtò ikú ni, kòtò ìdààmú ni, kòtò wàhálà ni, kòtò àìríjẹ ni, kòtò ìpọ́njú ni, lórúkọ Jésù, ẹ̀yin ọ̀tá ẹ wọ bẹ̀ lọ, lórúkọ Jésù ẹ wọ ẹ̀bẹ̀ lọ, mo ní lórúkọ Jésù ẹ wọ ẹ̀bẹ̀ lọ, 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 gbogbo kòtò ìbànújẹ́, kòtò wàhálà, lórúkọ Jésù, kòtò àìríná, kòtò àìríjẹ, gbogbo kòtò àìṣedànù, gbogbo kòtò àìṣèrí èyí tó tà gbé sílẹ̀ fún mi, lórúkọ Jésù fúnra ọ̀tá yá máa wọ bẹ̀ lọ, lórúkọ Jésù ẹ wọ bẹ̀ lọ, ẹ wọ bẹ̀ lọ, ẹ wọ bẹ̀ lọ, Olúwa ṣe bẹ́ẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. For those of you that is not Yoruba speaking people that is watching this program, pray and tell God that every pit that your enemy has dug on your behalf, that they themselves should fall into it. Every pit of problem, every pit of death, every pit of sickness, whatever pit that the enemy has dug on your behalf for you to fall into it, that they themselves should fill that pit themselves in the mighty name of Jesus. Continue to pray in the mighty name of Jesus. In Jesus' mighty name, amen. You see, another thing I want to pray is this. Oh man, I want to feel. You don't know those that loves you. You don't know those that hates you. You don't know your real friend. You know, some people will pretend to be your friend, but they are your enemy. They are your real enemy. So all they are looking for is to put you into trouble. You will pray and tell God, Ipe Olúwa, gbogbo ọ̀rẹ́, gbogbo ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́ sí mi, gbogbo ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́ sí mi, Olúwa expose wọn. Father, expose all my enemies. Expose my enemies, oh Lord, wherever they may be. Father, let them be exposed in the name of Jesus. Prayer, prayer, prayer in the name of Jesus. Gbogbo ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí mi, lórúkọ Jésù, Olúwa fojú wọn hàn, Olúwa tú wọn ní àṣírí, Olúwa tú wọn. Pray, brother, pray, sister, pray. I pray that you will not fall into the hand of your enemy in the mighty name of Jesus. You will not fall into the hand of your enemy in the mighty name of Jesus. So for Olúwa gbogbo ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí mi, Olúwa expose wọn, Olúwa expose wọn, Olúwa expose wọn, Olúwa fojú wọn,
Olúwa fojú wọn hàn. In Jesus' mighty name we have prayed. Amen and amen in Jesus' name. You see, I don't know, maybe you have a special need. I have 10 minutes on this program. Just 10 minutes. Out of that 10 minutes, I will spare 5 minutes to pray with you. Do you have any concern? There is a number on the screen. Call that number now. We don't have much of the time to spend. Call that number, and as you call that number, I pray. My God Adonai, God Almighty, I am that I am, will meet you at the point of your need in the mighty name of Jesus. If you have any prayer request that you want us to pray along with you, call on that number on the screen. Call now. Within the next 5 minutes, we are up the here. Now, while we are expecting that call, I want you to pray this prayer again. Sọ fún Olúwa, ìpè Olúwa, ní eléyìí tó kù, kí ọdún yìí kó parí. Gbogbo ibi tí ire ayọ̀ mi wà. Gbogbo ibi tí ire ayọ̀ mi tó wà. From north to south, from west to east. Gbogbo ibi tí ire ayọ̀ mi wà. Olúwa jẹ́ kí ire ayọ̀ mi jẹ́ kó wá mi rí. Gbogbo ibi tí ire ayọ̀ mi wà. Ire ayọ̀ mi. Ire ayọ̀ mi. Ó ní ire ayọ̀ kan tí Ọlọ́run ṣètò fún ọ ní ọdún yìí. Ó ní ire ìgbéga tí Ọlọ́run ṣètò fún ọ ní ọdún yìí. Wàá gbàdúrà wípé Olúwa, gbogbo ibi tí ire ayọ̀ mi wà, gbogbo ibi tí ire ògo mi wà, lè tó kù nínú ọdún yìí, Olúwa fọwọ́ agbára rẹ̀, Olúwa pè wọlé fún mi. Gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀ pé Olúwa, gbogbo ibi tí ire ayọ̀ mi wà, gbogbo ibi tí ire ògo mi wà, gbogbo ibi tí ire ayọ̀ ọmọ mi wà, gbogbo ibi tí ire ayọ̀ ọkọ mi wà, gbogbo ibi tí ire ayọ̀ ìyàwó mi wà, lórúkọ Jésù, Olúwa ṣàwárí ẹ̀, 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 ire ayọ̀ mi, Olúwa ṣàwárí ẹ̀, Olúwa ṣàwárí ẹ̀, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́, gbogbo ire ayọ̀ mi lórúkọ Jésù tó ti bọ́ há, Ọlọ́run ṣàwárí ẹ̀, Olúwa ṣàwárí ẹ̀, Olúwa ṣàwárí ẹ̀, Olúwa ṣàwárí ẹ̀. In Jesus' mighty name we have prayed. Amen. Wàá tún gbàdúrà. Wo ọ̀lẹ ènìyàn kì í ṣe gbàgbọ́. I won't lie to you. Ọ̀lẹ ènìyàn kì í ṣe gbàgbọ́ o. Ẹ tí wọ́n máa ṣe ìgbàgbọ́, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó ṣetán láti gbàdúrà. Àdúrà tó ní ìtumọ̀. Sọ fún Olúwa, ìpè Olúwa, gbogbo agbára tó ń yọ ire mi lẹ́nu, gbogbo agbára tó ń yọ ògo mi lẹ́nu, gbogbo agbára tó ń yọ ìtẹ̀síwájú mi lẹ́nu, Olúwa lónìí pa agbára náà run. Olúwa pa agbára náà run. Every power that is working against my progress, every power that is working against my promotion, every power that is working against you conceived your own child, that the power of God should destroy them in the mighty name of Jesus. Gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo agbára tó ń yọ ògo mi lẹ́nu, gbogbo agbára tó ń yọ ire mi lẹ́nu, gbogbo agbára tó yọ ìbùkún mi lẹ́nu, lórúkọ Jésù, ẹ gbiná, lórúkọ Jésù. Mo ní ẹ gbiná, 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 mo ní ẹ gbiná. In Jesus' mighty name we have prayed. Amen. Now, people of God, I said that if you have any prayer request, you have a need that you want God to do for you right now, in the next 5 minutes, you can call in on that number on the screen. The number is on the screen. It's on the screen. You can see the number. If you have that privilege, call in before I leave the studio. And I pray that God Almighty will meet you at the point of your need in the mighty name of Jesus. Call that number now. In the next 5 minutes, call so that you can pray together. And I believe that God Almighty will meet you at the point of your need in the mighty name of Jesus. Last prayer before I go. Sọ fún Olúwa, ìpè Olúwa, má jẹ́ kí n fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Olúwa jọ̀ọ́, ní gbogbo ìrìn àjò ayé mi, má jẹ́ kí n fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Don't let me die untimely. Anybody that wish me death, let them die in my replacement. Olúwa, má jẹ́ kí n fi ọjọ́ ọlọ́jọ́ lọ.
gbogbo ẹnikẹ́ni tó bá ń wá ikú sí mi jẹ́ kí wọ́n fi ẹ̀mí ara wọn dì. Gbogbo tó fi ikú lé ọ ní ojú oorun, tó fi ikú lé ọ ní ojú àlá, tó fi ikú lé ọ káàkiri, tó fọwọ́ Olúwa jẹ́ kí ẹlẹ́rù ibi, jẹ́ kí ẹlẹ́rù ikú jẹ́ kó gbé ẹrù rẹ̀. Gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ ni Ọlọ́run, ìwọ ni alágbára. Gbogbo agbára ní ayé àti ní ọ̀run ó wà ní ọwọ́ rẹ. Mo ké pè ọ́ lónìí lórúkọ Jésù Kristi. Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́, bó jẹ́ kí fọjọ́ lọ́jọ́ lọ. Gbogbo ẹnikẹ́ni tó lé ikú sí mi, tó lé ikú sí aya àbí sí ọmọ ni, ẹlẹ́rù ikú jẹ́ ó gbé, ẹlẹ́rù ikú jẹ́ ó gbé, ẹlẹ́rù ikú jẹ́ ó gbé lórúkọ Jésù. Gbogbo ẹrù ibi tó tà dì sílẹ̀ lórúkọ Jésù, ẹlẹ́rù kó bá gbé, ẹlẹ́rù kó bá gbé, ẹlẹ́rù kó bá gbé, ẹlẹ́rù kó bá gbé lórúkọ Jésù. Gbogbo ẹlẹ́rù ibi, ẹlẹ́rù wàhálà kó bá gbé lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. So shall it be in Jesus' mighty name we have prayed. Amen. Father, in the name of Jesus, power in the blood of Jesus, I commit these people to your hand, O Lord God Jehovah. As they have asked you this afternoon or this morning, I pray that you will grant them their request in the mighty name of Jesus. Every prayer that you have offered right now, Father, Lord Jehovah, let there be signs, let there be wonders, let there be miracle. In the mighty name of Jesus, you that is listening to me right now, gbogbo àdúrà lórúkọ Jésù, gbogbo agbára tó ń jẹ ọ́ níyà lórúkọ Jésù kó wọnú ọ̀gbun ìsàlẹ̀ lọ. Lórúkọ Jésù, gbogbo ayé tó wà ní abẹ́ ìdè Sátánì, lórúkọ Jésù, ó kó tú yín sílẹ̀. Gbogbo ayé èyí tó tà ń pín lójú, gbogbo ètò tà ń jẹ níyà lórúkọ Jésù, agbára Ọlọ́run ó tú ọ sílẹ̀. Ogun tó ń jà ọ́ yẹn títí di àkókò tó ń gbọ́ mi yìí, ogun yẹn lórúkọ Jésù ò rí mọ́. Gbogbo ogun orí burúkú, gbogbo ogun àṣetì, gbogbo ogun àṣekójọ, gbogbo ogun àlàkàlà, gbogbo ogun ìrankíran, gbogbo agbára ogun lé bàbá, gbogbo agbára ogun lé ìyá, gbogbo agbára àwọn ẹ̀mí òkùnkùn tó ń dà ọ́ láàmú, tó ń ba ọ̀nà rẹ jẹ́, tó ń da ọ̀nà rẹ rú. Ní orúkọ Jésù, idà Ọlọ́run kó gé wọn sí wẹ́wẹ́. Mo ní iná Ọlọ́run kó ju ọrùn dànù. Ìwọ tó ń wò mí yìí, tẹ́tí pé ikú ni, lórúkọ Jésù ò ní kú. Mo ní lórúkọ Jésù, ìyè ní tirẹ̀. Mo ní ìyè ní tirẹ̀. A ti kọ́ pé àwa kì yóò kíkú kankan bí kò ṣe yíyè kí àwa kó lè máa rò iṣẹ́ rere Ọlọ́run. Mo ní bó ṣe ń gbọ́ mi tó ń wò mí yìí, lórúkọ Jésù wàá rò iṣẹ́ rere Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. Don't forget, next week, by the grace of God, we are coming back on this program. Join us, and as you do so, God Almighty will continue to bless and be with you in Jesus' name. Till next week, by the grace of God. Bye.